Fídíò wà fún àwọn tó jẹ́ pé a fẹ́ fi owó sínú HFM àkáǹtì wa àti ṣí àkáǹtì wa àti verify àti submit àwọn document tó yẹ ká submit àti fi NIN wa àti fi verify àkáǹtì wa àti verify address wa, but a kò fẹ́ fi owó sínú àkáǹtì wa. Báwo ni a ṣe lè fi owó sínú àkáǹtì wa? Àwọn kan tí mo máa ṣàlàyé fún wa nínú fídíò yìí ní èní ni. Tó di pé a bẹ̀rẹ̀, tí ẹ bá fẹ́ kàn sí wa ẹ lè pè wá sórí +234 90 60 20 1255 fẹ̀yìn tẹ́ bá sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Fẹ̀yìn tẹ́ wá wà ní Nàìjíríà tàbí ní ìlú Ìbàdàn ẹ lè pè wá sórí 090 60 20 1255 tàbí kẹ́ kàn sí wa ní nọ́mbà 64 Mọ́kọ́lá Road opposite State Veterinary Hospital ní ìlú Ìbàdàn. Báyìí a máa ní láti login sínú HFM àkáǹtì wa. Ẹ ti ṣí àkáǹtì yẹn ti verify, so ẹ login pẹ̀lú àwọn information tẹ́ fi create àkáǹtì yẹn. So tá bá ti login, wọ́n máa béèrè pé password tá ń lò, a fi password wa sí. Àwa tẹ continue. Lẹ́yìn tá bá ti wọnú àkáǹtì yẹn, then kí la fẹ́ ṣe? A fẹ́ lọ deposit sínú àkáǹtì wa. A lọ sí sórí deposit ní apá òsì níbí. Deposit ni a máa tẹ̀. Tá bá ti tẹ deposit, then á gbé wa wá sí orí page mi. Níbi láti lè mú oríṣiríṣi option tó wà láti lè deposit. Bank transfer, crypto, credit card, alternative. Ẹ lè lo bank, ìyẹn normal transfer tá a máa ṣe nínú bank account wa, tàbí kẹ́ lo crypto, tàbí kẹ́ fi káàdì báǹkì yín kẹ́ fi sanwó wọlé. Nínú tutorial yìí mo máa fi hàn yín bẹ́ẹ̀ ṣe lè ṣe bank transfer. So bank transfer la máa mú, a mú bank transfer. Àwa lọ sí ìsàlẹ̀ níbí, àwa mọ option tí ó pọ̀ lóríṣiríṣi tá a lè lò fún bank transfer. A lè ṣe local bank transfer tàbí international bank transfer, ìyẹn tá bá ní àwọn báǹkì ní òkè òkun tó jẹ́ pé à ń lò tí ó ṣe ti Nàìjíríà, ìyẹn ti wire transfer. So a máa mú instant bank transfer, ìyẹn tí eléyìí tá ń lò Nàìjíríà, tàbí ká mú local bank transfer. Ẹ yẹ ká mú local bank transfer. Now ṣe rí local bank transfer yìí ó ní a máa ka gbogbo instruction. Ní èyí tá fẹ́ deposit sínú àkáǹtì wa 1,452 naira ní $1 tí ó máa cost wa. So èyí tó kéré jù tá lè fi sí ní $5. So a máa wá sí ìsàlẹ̀ díẹ̀ sí. Àwa mú báǹkì tí wọ́n fi síbí yìí tó yẹ pé a lè fowó sí. Wọ́n ní GTB, wọ́n ní Access, wọ́n ní Zenith, wọ́n ní Fidelity, wọ́n ní First Bank. So àmì lè tó bá wà, èmi nífẹ̀ẹ́ sí Access. Access máa ń fast, so màá mú Access. Then ṣe wá rí àwọn account tó wà níbí àmì la máa lò láti sanwó wọlé. Account number ní account number náà ni a need. Àmì ṣọ̀pọ̀ orúkọ tó wà lórí account number tó gbé jáde ní orí báǹkì wa pàtàkì fẹ́ transfer ó jẹ́ HFM Markets Nigeria Limited. So ní apá bíbí yìí tí mo fi kan bò yìí, orúkọ yín àti HFM ID yín ni máa fi sínú description. So ilé máa yẹ kó wọ́n yóò ti mọ̀ pé ẹ̀yin ni ẹ sanwó wọlé, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń sanwó wọlé ní ojoojúmọ́. So tẹ́ bá kàn sanwó tẹ́ fi description sí, ó máa nira fún wọn láti mọ̀ pé ẹ̀yin lẹ sanwó. So tẹ́ bá lè fi description sí tán láti lè jẹ́ kí wọ́n lè mọ̀ pé ẹ̀yin lẹ tún sanwó wọlé, tàbí láti lè jẹ́ kí wọ́n lè bá yín process owó tẹ́ sanwó wọlé, ẹ tún láti send the email sí wọn pẹ̀lú payment slip, ìyẹn payment slip tẹ́ sanwó tẹ́ gbà ní báǹkì yín, ẹ send ẹ̀ sí deposit@hfm.com. ìyẹn ilé tó wà níbí deposit@hfm.com lè máa send the slip yẹn sí. So jẹ́ ká máa ka àwọn instruction tó wà níbí tó di pé a kàn máa sọ pé a ti sanwó wọlé tán tá a ṣe pinnu kankan. A send the payment slip wa sí deposit@hfm.com. Ní báyìí jẹ́ ká lo Access Bank a fi sanwó wọlé. So a máa login sórí bank app wa. So a máa sọ fẹ́ni tó ní àkáǹtì kó login sórí bank app ẹ̀ kó fi tó bá fi sínú àkáǹtì ẹ̀. So ẹnìyẹn máa mú Access òní. Tó bá yẹ pé other bank lẹ fẹ́ lò bí Zenith ni, ẹ mú bank tó bá ti wù yín. Bank tẹ́ bá ti wà níbí lẹ máa lò. So Access ni ẹni fẹ́ lò. So tó bá yẹ pé báǹkì míì lẹ fẹ́ lò, ẹ mú ilé tó bá wù yín. So ẹ tẹ̀síwájú, ẹ make sure pé nọ́mbà tẹ́ pàtẹ́ ẹ̀ ń tẹ continue ó gbé HFM Markets Nigeria Limited jáde. Ẹ wá tẹ orí tẹ́ fẹ́ fi sínú àkáǹtì yín. Ẹni fẹ́ fi bí 7 million naira sínú àkáǹtì ẹ̀. So tá bá fi 7 million naira sínú àkáǹtì yẹn, ẹnìyẹn máa tẹ orúkọ ẹ̀ ó máa tẹ̀ sí pẹ̀lú àwọn information tó wà níbẹ̀ yẹn. So ẹ lè copy ẹ̀. Tẹ́ bá dẹ̀ rí pé orí phone call ẹ ti ń ṣe, ẹ kàn lè follow gbogbo àwọn instruction náà tó wà níbẹ̀ yẹn náà kẹ́ fi san owó yín wọlé. But tẹ́ bá san tán náà, ẹ tún ní láti lọ sí orí email kẹ́ lọ ṣe email sí wọn, because àwọn tó ń san owó wọlé lójoojúmọ́ pọ̀ gidi gan. So tẹ́ bá ti ṣe transfer yẹn tán, then kò jù bẹ́ẹ̀ lọ. Owó yẹn máa reflect nínú àkáǹtì yín. Náà tá bá ti send owó yẹn sí àwọn HFM, ẹni yìí ó sọ fún wa pé
4.5 ni òun lè send pé daily maximum tó ń lè send ní 5 million. So ẹni yẹn máa ní láti send payment slip yẹn sí HFM. So ẹ lọ send PDF payment slip tàbí image payment slip tó show orúkọ yín fún ara yín àti orúkọ HFM market tó show àkáǹtì wọn náà tẹ́ sanwó sí. So ẹ wá click pé fẹ́ share. Tẹ́ bá click pé fẹ́ share, then ẹ lọ sọ́ndà email yín, ẹ make sure pé email tẹ́ ń lò tẹ́ fi register fún HFM ni ẹ mú email yẹn ni. So ẹ wá tẹ deposit at HFM òní, deposit at HFM ni ẹ máa lò .com òun lẹ máa lò, deposit at hfm.com ni ẹ máa lò. So ẹ wá sọ kọ́ tẹ́ fẹ́, ẹ wá ní credit my, ẹ wá fi my HFM ID yẹn sí. So for security reasons mo máa bó HFM account ẹni yìí. So ẹ tẹ̀ sí, bá ti tẹ̀ sí tán ẹ send ẹ. Ẹ tún copy message yẹn, ẹ tún paste ẹ. Bá ti paste ẹ tán bẹ́ẹ̀, then ẹ wá send ẹ. Láìpẹ́ láì jìnnà mo máa credit account yín ní oye tẹ fund. So kò jù bẹ́ẹ̀ lọ. Bá ti ṣe tán, that is all. So ẹ dẹ́ padà wá sí home. Ní abẹ́ home yẹn, ẹ lọ sínú wallet yín, ẹ lọ sápá ọ̀tún bí, ẹ refresh wallet yín kí owó yẹn kó lè jáde. So ó lè take bí 1 hour, ó depend tí a máa ṣe ní high volume of àwọn tó fẹ́ sanwó wọlé sí. So ẹ lọ sínú my wallet, tẹ́ bá click ńbẹ̀, ẹ máa rí oye tẹ́ deposit sínú account yín. So kò jù bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ ṣe máa fund account yín ni. Tẹ́ bá ti fund account yín náà, tẹ́ bá tó fẹ́ move owó náà láti inú account yín lọ sínú MetaTrader yín, kó tẹ́ máa ṣe ni pé ẹ kọ́kọ́ create account tẹ́ fẹ́ lò náà. Kó lọ create account tẹ́ fẹ́ lò náà, ìyẹn open trading account. Ẹ create ẹ̀ bí, tẹ́ bá ti click open trading account, ẹ wá select. Àgbà yín níyànjú pé kẹ́ lo premium tàbí bonus. So lábẹ́ superior a ní premium àti cent àti zero spread àti pro plus. Premium ní kẹ́ máa mú, premium ló dájú. Tẹ́ bá fẹ́ lo bonus náà, lábẹ́ bonus ẹ lè mú supercharge. But lábẹ́ superior yìí premium account lè máa mú. Tẹ́ bá select, tẹ́ bá open, then ẹ transfer owó tó wà nínú wallet yín sínú MetaTrader yín. So bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn, mo sì máa kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa ṣe yẹn for now. Bẹ́ẹ̀ ṣe máa deposit nínú account yín ni. Tó bá wù yín tẹ́ fẹ́ wò bẹ́ẹ̀ ṣe máa transfer owó nínú wallet tẹ́ ti deposit sínú MetaTrader yín. Bẹ́ẹ̀ ṣe máa connect sórí phone yín tẹ́ ẹ máa trade. Ẹ wo àwọn link tó wà lábẹ́ fídíò yìí, àwọn fídíò ṣì ń bọ̀ lọ́nà. Ẹ ṣé. +234 9060 20 1255 lè pè wá sí tẹ́ bá sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ bá wà Nàìjíríà ẹ pè wá sórí 09060 20 1255 tàbí kẹ́ chat wá ní WhatsApp tàbí Telegram. Ẹ ṣé.